Afa, Sadiq. Wa, mi je kini o. Mo ro. O se ra fun yen ni ba mi set e. A mi set e dada, awon kan to ba se kini nbe, ba se. A mi se o ko. Mo se ra ni ma tete kute sori e o. Ma lo je boro. Ko ni se. Ami ango. Afa, o ni. WhatsApp. Facebook yen ko. Ba mi shi. Mo ti shi kan tele o. Ba mi gugu e, ba kan to ba ni ni be, kan to ba se necessity be, ba mi wo, but mo ba ni. O ti shi. Facebook yen ko jo ti shi fun mi. Facebook yen o ti shi dada fun mi na. Ma lo je mu ro. Ah. Ole se bayi. Number le wisi na. Number. Se ko joruko. Ah, oko. Wo mi o mo kan pa e. Ba mi sha se, ba mi shi pada ko wa oke. O ti ye. Sim le wisi na ba. Ah! Se mo ran ti mo sha. No, no. Ba mi sha sibe. Ba mi sha wi ti ko wa oke. Ni e ran ti eni ti mo. Ah, kini a fe ma fi. E mo bobo ita. Ba mi set everything. Eh, oni kan to ma npe ni eh. Ah. Oh. I'm late. What's it back, babe? I don't think it's a machine, I'm a fool. What's it back? I'm going to go. Wọ́n ti gbé kinní náà wá. Set gbogbo ẹ̀ fún mi. Instagram, ṣé mo lè lo? Òun náà mo ṣe lọ ra ẹ̀. Ṣé gbogbo ẹ̀ fún mi? Ṣé àbí ẹ̀? Bá mi ṣe dáadáa o. Bá mi tó bàbá mi ṣe dáadáa o lè jẹ mówó o. Má fún ẹ mówó gidi o. Bí ẹ máa bọ̀. Wọ́n náà mú nǹkan. Ó ṣe. Ọmọ kúrò ọmọ yìí ó ṣe lò. Bá mi pẹ́ bí ṣọ́ọ̀ sí kinní náà. Sadiq.